Orúkọ mi ò tíì padà. Ojú ọmọ arówó sáfẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Fadeyi Oloro. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ kú àdúró tì mí o. Àní gbẹ́kún sí ara wa o. Bó ṣe rí, ó yé Ọlọ́run kó tó di àsìkò yìí kí àìsàn burúkú ọ̀hún tó wọlé. Ṣùgbọ́n mo dúpẹ́. Ọ̀pọ̀ nírú tó ṣe mí ṣe tí ò tó nǹkan kan tó ti bá lọ. Ṣùgbọ́n ó wù yín láti wẹ̀ mí mọ́, láti gbé mi dìde. Ẹ̀yin ènìyàn, ẹ wá dìde ìrànlọ́wọ́ àti tọ́jú mi nípa tówó, nípa tìrànlọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n lọ báyìí o. Ààrẹ ni tí ò tó yìí tó ṣe tó ti dágbére fáyé. Mi ò yọ̀ wọ́n, mo fi ń gbórúkọ yín ga ní Ọlọ́run. Mo mọyé oṣù tí mo ti wà nínú àìsàn yìí, tẹ́ ẹ̀ tí mú ẹ̀mí mi lọ, tẹ́ ẹ̀ dẹ̀ ní mú lọ báyìí, tó jẹ́ pé èmi ni máa jèrè iṣẹ́ tí mo ṣe. Ẹ jọ̀ọ́ gbogbo yín lolólùfẹ́ mi, èmi náà lolólùfẹ́ gbogbo yín. Iṣẹ́ sì pọ̀ ńlẹ̀ tá máa ṣe. Mo ti kọ sítórì kó tó di pé eléyìí tó ṣẹlẹ̀ pé kò gbọdọ̀ kú, kò gbọdọ̀ kú o. Mi ò gbọdọ̀ lọ mọ́ yín lọ́wọ́. Ẹ dìde ìrànlọ́wọ́, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbà, onílé àlejò, aláwọ̀ dúdú, aláwọ̀ funfun. Ẹ dìde ìrànlọ́wọ́ láti ilẹ̀ ìdókè òkun. Ẹ dìde ìrànlọ́wọ́, ẹ dìde ìrànlọ́wọ́. Èmi náà ò mọ nǹkan tó ṣẹlẹ̀, ó kàn déédéé kì mí ni. Mo dẹ̀ sáré sí àwo àgọ́ ara mi. Gbogbo ẹ̀ yé Ọlọ́run, ó yé Ọlọ́run. Tí mo ti kọ sítórì tí mo fẹ́ yà sílẹ̀ kí lè tún tó wá padà pé kò gbọdọ̀ kú. Fadeyi ò gbọdọ̀ kú mọ́ yín lọ́wọ́ o. Ọ̀nà sì jìn tá ń lọ. Bó ṣe jẹ́ nìyẹn. Ó ràn mí lọ́wọ́ torí mo ti ń tẹ̀lé. Ó pẹ́ tí mo ti ń tẹ̀lé Àjàyí fúnra ẹ̀. Mo ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ibikíbi yòówù kó wà, ilẹ̀ rẹ̀ ni. Kò tí ì jáwọ́ o. Kò ì jáwọ́ lọ́rọ̀ mi. Ọlọ́run á wà pẹ̀lú òun náà, àtọmọ, àtọkọ, àtẹbí, àtará. Àní bọ́lá burú síra wa. Kékeré lẹ́pẹ́ ni. Kékeré lẹ́pẹ́ ni. Orí ẹ̀ ni o. Orí ẹ̀ ni. Ibi pé a bẹ̀rẹ̀ sí ń ta dúkìá. Tán bẹ̀rẹ̀ sí ń ta dúkìá mọ́ mi lórí. Orí ẹ̀ ni. Ìyẹn yé Ọlọ́run. Ẹni tọ́lọ́run bá ní kó ṣe ló máa ṣe. Ẹni tọ́lọ́run bá ní kó ràn yàn lọ́wọ́ ló máa ràn yàn lọ́wọ́. Ṣùgbọ́n kò tí ì sí oní tíátà tó wá bá mi, tó ràn mí lọ́wọ́ nínú àìsàn yìí. Ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n á wá. Kò yé wọn ni. Kò yé wọn ni. Ẹni tó kú ti kú. Àwọn tó kù náà ló jókòó yìí. K'Ọlọ́run má jẹ́ wọn ó jẹ̀bi. Tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀, ká má dìde ìrànlọ́wọ́ síra wa ni. O lè má bówó lọ́wọ́ ẹlòmíì nígbà tó bá dé
tó máa ní ká lọ mú 100, 200, 300,000 owó tí mo ti ná millions ni o, millions. Bẹ́ẹ̀ ni mo ti fi gbogbo yòókù sí ọwọ́ Ọlọ́run torí mi ò ro bí ròyàn, mi ò ro ká ròyàn. Bẹ́ẹ̀ ni ìdí tíátà ló mọ ká fi kọ́ èèyàn lọ́gbọ́n. Ẹ̀yin ọmọ wa, ọ̀rẹ́ wa, bàbá wa, ìyá wa, ká fi kọ́ yín lọ́gbọ́n ni. Ọjọ́ tí wọ́n rí aṣọ Krìstẹ́nì lọ́rùn mi, àwọn míì ń wò mí báyìí, wọ́n á tún mi wò. Wọ́n ní, ṣe rò pé èèyàn bí ni mí ni tí mi gbọ́dọ̀ wọṣọ àdúrà? Kò sí ní tó jọ. Èèyàn Ọlọ́run ni mí. Ìyẹn kọ́ ló ṣe okùnfà gbogbo ayé Ọlọ́run. Èmi á ṣe èèyàn. Kí ló fẹ́ bínú sí mi sí? Mi ò yálé tọrọ ọbẹ̀, mi ò yálé tọrọ oúnjẹ. Bóyá wọ́n á sọ pé mò ń ní àwọn lára, àfi tí wọ́n ó bá wá gbà lọ́wọ́ mi. Bí mo ṣe wà lórí ìdùbúlẹ̀ àìsàn yìí, mo sì tún ṣàánú níwọ̀nba nǹkan tó bá sẹ́ǹdì sí mi. Táwọn kan tó máa wá bá mi, èyí tó bá wà lọ́wọ́ mi, tí màá tún yọnú ẹ̀ tí màá fún ọ. Tẹ́lòmíì ò lè ṣe. Kí ni wọ́n wá ní mo ṣe tó fi fẹ́ gbẹ̀mí mi? Kò yé mi. Kò yé mi. Ìrànlọ́wọ́ àwọn ènìyàn olólùfẹ́ mi ni mo fẹ́. Kò sí nǹkan kan mọ́. Mo ti dé hospital mọ́. Ó pẹ́ nígbà tí ò sówó. Hospital kẹ̀ tó yẹ kí n máa lọ lọ́sọ̀ọ̀sẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. A rí ìrànlọ́wọ́, àfi ìrànlọ́wọ́ Ọlọ́run. Ọmọ kékeré ni mí. Mo ti lé 60 ṣá. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ní gbọ́ láburú sí mi, mi ní gbọ́ láburú sí yín o. Nígbà tí mo bá máa celebrate, gbogbo yín náà lẹ tó máa wà ńbẹ̀.